salawat anabi sitting room mi la wa yi o ye ka lonu yara mi mo ti lo bayi de ori beji ye tori pe baba ni olohun ri wa ka je ke eyan na ori wa olowo ba le ti ola o si fe ro lu ko ni opolopo awon mukmini awon yo so fun mi ni need lati explain ama agbere la pe olohun ni se mi len ti o ni depression olohun da ku mo je ki ni hypertension olohun da ku mo je ni psychological trauma oluwa ko wo lati nebo o muhammad mo nbo je ki is my room aya ka mi show re yara mi re this is my toilet toilet mi re nibi bed re e mo yi pe ta ba ti kuro laye a pada sodo olorun ni jokan baba ni olorun ri wa e je je ki yan nu ri wa wallahi taala mo ni fi olorun lani tan lara sharafa mo ni fe re gan emi o mo wi pe ara won kon ma mari mani I don't know ne si lo dejo o wa ba mi soro ninu office mi ni mi mo wi pe won de ko ye mi tan wi pe eni temi re jo je je kan na to je pe olohun lo ni ki n se sababi wi wa ye lo to mo mi lo bi sube mi ni mo encourage ma mi tori pe ma mi ti fed up nigba yen mo ni no en lati bi olohun da ko sanu wa wallahi taala lo to ni mo ni adanwo tori ele ninu se o mi ateje lo flow lara mi mo wa fe oko to wa fe mi ni suloka o wa dana mi mo si yonda gbogbo nti mo ni fun billahi alazim this is my bed duve si arakun yen fi bora re ti sharafa fi bora o lele mo de wa ninu ro mo wo buba mo wa rora kunle si eti bi o ni mo fun ba sere wallahi tallahi mi mara ra ko vi pon video mi